They took me down to how they call it, Ipaja Yobo. When we get to that place, on our way going, I was standing in that place is too far, that they should keep me within, where I can see people that will help me. They said no, that we should go right to that place. That is not far. So when we get to that place, they took us to the place and we saw some small children there. So I was even playing with them, interviewing them. What is your name? What are people doing here? They said they are motherless child, that they don't have anybody. They don't know their mother and their father. That was why they are here. I now called the man that, oh, God, I have mother. My parents are in Cross River, so I'm not motherless. Why must people take me down to this place? They said I should manage this place for some time till the Dana airline will help me. I said, I'm not coming to stay in this very place. The best thing is people should take me to that very place you pick on that the next day. They just said we should wait. That way they just waited. It was after 10 and there is a lot of hold up when going, because it's this police car that escort us down to that place. That was why we can get there that 10 o'clock. So that they have a relief center for them. I said, okay, maybe 2 of my neighbors will go with them to go and check if that place is okay for them. For someone like me, I have another house where I can stay. So this man here went with them. He just called me to tell me that the place is truly an orphanage home. That when they got there, they gave them this toothbrush that they give to babies and slippers, turn-up slippers. And they gave them rice with just 1 fish. How do they expect them to live with an orphanage? Their parents are not dead, they only have problems. They told them they are giving them a relief center. This place is not a relief center. It's just a place for orphanage. And the bed is so small that they couldn't even sleep, mosquito all over. So the man came back with the kids. And the other, there 2 of them, 2 families went. The 2 of them came back and said they cannot stay there. So since they came, they've been sleeping around. I don't know where they stay. I only know the place. All the time, nobody's around. It's just me, his mother, and this man that just came this morning. These 2 of them. Ṣọ́ọ̀bù ni ilé iṣẹ́ mi. Gbogbo wọn tó lọ ń fún mi. Wọ́n fẹ́ lọ ilé ìwé ni o. Wọ́n fẹ́ stability ni o. Kò sí ètò ìṣiṣẹ́ náà mọ́ mi. Eléyìí ló jáde léwu tí kò ṣiṣẹ́. Iṣẹ́ tó ń ṣe bí oṣù mẹ́fà ní kò sí owó oṣù. Wọ́n ní kán ti lọ dúró lé náà. Ṣọ́ọ̀bù ni mo ti tọ́jú gbogbo ọmọ mi kan jọ kan ṣàánú mi kan jọ nítorí Ọlọ́run mo fẹ́ àánú látọ̀dọ̀ wọn ni kan ṣe àánú mi. One brush with 1 locks and soap with 1 slippers that we should sleep there, and the next day they will take us to Alausa so that we can go and express our feelings to governor. That very next day we don't see any one of them. They just send 1 bus to us that they should take us back to our destination. And since then, there's nothing done. And since on Sunday, when this thing happened, when disaster happened, some touts enter some rooms. Even especially my rooms, they carry generator, carry some things. No, even that very day, one of my children, my second born, he was wounded that very well. So, and since then we couldn't sleep inside the room. We can't sleep inside the house. We are just sleeping from one place to another. Bàtà àdẹ̀rí léwọ̀ láti ọjọ́ Sátidé láti ọjọ́ Sunday yẹn títí èní ni mo fẹ́ lè pé àríbíbà ìwọ̀. So wọ́n wá sọ pé ó mú bus cutter. Èní tá wá wo àárín ilé gbogbo ẹ̀ ló ti fọ́. Gbogbo àwọn ẹrù èkejì mi àtẹrù àwọn ọmọ mi àtàwọn tẹ́nàntì mi gbogbo ẹrù wọn àtowó wọn kò lọ nígbà wọn ò jẹ́ ká wọlé tí wọ́n sọ pé kò sáyè wọ́n náà wá bàbá ti fẹ́ wú pé ká fẹ́ wọlé wọ́n náà wá ni nínà yẹn pọ̀ jù débi wípé wọ́n na ọmọ mi kan wọ́n rọ lẹ́sẹ̀ so àríléwọ̀ àwọn tó wọ́n rò pé wọ́n yẹ̀pù wà wọ́n kó ẹrù wọn kó lọ ni gbogbo létà rí ló fìfò yẹn kò sí kankan nínú ilé mọ́ wọn ọ̀dẹ̀ kẹrù síbì kan àwọn olè lóko. Opó ni wà lọ́kọ ń ta fi ń lífù àwọn ọmọ wa lélẹ̀. People came from local, they said they are into properties and all that they came from Lagos State. Alausa, they came from Alausa that they want to come and check if the foundations were damaged. And they came truly, we asked them questions, they said truly it was damaged, but they need to get back to their boss. So what I'm saying is, on behalf of my mother, I'm only saying, myself, I'm not interested in whether they are giving money or we want to know, are they taking over? Because these houses, people live in them. Since that day they've been roaming about, they have nowhere to go to. Kí ló dé láti jọ́ ya tẹ̀lé ilé wọlé ní báyìí òun lè fi rí ọ̀gá fi jókòó pé káàkiri kí ló wà nílé tó kù sí nílé sí. Kí ni tàbí máa ṣíbi kí ni kòtò kí ni bẹ́ẹ̀ni kí ni wọ́n pè àwọn nílé. Wọ́n kó gbogbo ẹbí ti rẹ̀ bí ta títí mọ́ rọ́ọ̀gì wọ́n gbé rọ́ọ̀gì ni o
eléyìí mo tẹ́lẹ̀ sísàlẹ̀ ni o eléyìí ló wà sálẹ̀ o títí mọ́rọ́gì kéèyàn fi opportunity máa já olè. wọ́n empty gbogbo fíríjì wọn gbogbo crate mineral wọn mú gbogbo àwọn tọ́ọ̀bù sílẹ̀ èyí tó fọ wọ́n fọ èyí tí wọ́n lè mú sílẹ̀. some rules náà wọ̀ tó ń gbó tán. gbogbo àwọn yàrá wọn kó gba aṣọ wọn lọ. Sudan Air officials on the site of the crash now. So they have come to condole with families of those who lost properties and lives there. Now one person now go represent. Don't worry, I'll be the one to represent. I'm the one representing. Crying so much. This is the printing press that was affected by the crash. According to the owner of this printing press, more than 500 million naira is lost, both in his residential apartment, the cars in his compound, the equipment, the machines, and all the books he has in stock were also gone. This vehicle used to be an Xterra.